Ẹ kú dédé àkókò yìí gbogbo olólùfẹ́ ìkànnì Jígí Alára 24 tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn, ilé tí a ti ń kọ ìròyìn bí àkọlé ìtàn tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tí ó ń jáde ní ẹnu àwa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún yín bí ẹ ṣe kúkú ń bá wa kálọ ní gbogbo ìgbà. Ojú tẹ̀sí fún wò wá kò ní fọ́, etí tẹ̀sí fi ń gbé wa kò ní dì. Ajíbádé Emmanuel Olúwatómọ̀ náà ni oníròyìn yín fún títí òní. Ìròyìn tí mo sì mú wá fún yín lónìí ni Fulham ń sún mọ́ ìfọwọ́sí láti fọwọ́ sí Chibuike Nwawu. Ẹgbẹ́ bọ́ọ̀lù Fulham ti ilẹ̀ Gẹ̀ẹ́sì ti sún mọ́ ìfọwọ́sí láti gba agbábọ́ọ̀lù Super Eagles Chibuike Nwawu wọ ẹgbẹ́ wọn. Gẹ́gẹ́ bí Jígí Alára ṣe ròyìn, Fulham ti fohùn ṣọ̀kan pẹ̀lú Nwawu lórí àwọn àdéhùn ara ẹni, ṣùgbọ́n ẹgbẹ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ Trabzonspor ti orílẹ̀-èdè Turkey kò tíì gba owó tí Fulham fún wọn. Ìròyìn náà sọ pé Fulham ti fi àwọn ìfilọ̀ méjì ránṣẹ́ sí Trabzonspor, ṣùgbọ́n ẹgbẹ́ náà kọ̀ wọ́n. Wọ́n sọ pé wọ́n fẹ́ owó tó ga ju ohun tí Fulham pèsè lọ kí wọ́n tó jẹ́ kí Nwawu lọ. Chibuike Nwawu jẹ́ ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù Nàìjíríà tí iṣẹ́ wọn ti ń lọ dáadáa ní Yúróòpù. Ó ti ṣe àwọn eré tó dára fún Trabzonspor, ó sì tún gba àyè láti ṣeré fún ẹgbẹ́ orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Àwọn olùdarí Fulham gba ẹgbẹ́ Nwawu lè mú agbára tuntun wá sí ẹ̀ka agbábọ́ọ̀lù ààbò wọn. Wọ́n ní agbára rẹ̀, ìfaradà rẹ̀ àti bí ó ṣe ń ká eré dáadáa ní ohun tó fà wọ́n sí ní ẹgbẹ́ Trabzonspor. Àwọn olórí ẹgbẹ́ náà sọ pé Nwawu jẹ́ ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù pàtàkì wọn. Wọ́n ní bí ẹgbẹ́ kankan bá fẹ́ gbà á, wọ́n gbọ́dọ̀ san owó tó bá iye rẹ̀ mu. Àwọn olùfẹ́ Fulham ti bẹ̀rẹ̀ sí ń fi ayọ̀ wọn hàn lórí ayélujára. Ọ̀pọ̀ wọn sọ pé inú wọn yóò dùn tí Nwawu bá darapọ̀ mọ́ ẹgbẹ́ náà kí ó tó bẹ̀rẹ̀ ìdíje tuntun. Ní Nàìjíríà, àwọn olólùfẹ́ Super Eagles náà ń tẹ̀lé ọ̀rọ̀ náà pẹ́kípẹ́kí. Wọ́n gbà pé bí Nwawu bá lọ sí Premier League, ó lè ní àǹfààní láti túbọ̀ fi agbára rẹ̀ hàn lórí pápá. Àwọn amòye bọ́ọ̀lù sọ pé Premier League jẹ́ ọ̀kan lára àwọn líìgì tó le jùlọ ní ayé. Wọ́n ní bí Nwawu bá parí ìgbésẹ̀ náà, yóò ní láti ṣiṣẹ́ takuntakun láti gba ipò nínú ẹgbẹ́ Fulham. Wọ́n tún sọ pé ìgbésẹ̀ náà lè jẹ́ ìròyìn rere fún bọ́ọ̀lù Nàìjíríà nítorí ó fi hàn pé àwọn agbábọ́ọ̀lù ilẹ̀ yìí ń fa ojú àwọn ẹgbẹ́ ńlá ní Yúróòpù. Títí di àsìkò yìí tí Jígí Alára ń ṣàkójọ ìròyìn yìí, Fulham àti Trabzonspor sì ń bá ara wọn sọ̀rọ̀ lórí iye owó ìgbékalẹ̀ náà. Kò tíì sí ìkéde pé àdéhùn náà ti parí. Ní ìparí, àwọn olólùfẹ́ bọ́ọ̀lù ń retí pé láìpẹ́ yìí a ó mọ̀ bóyá Chibuike Nwawu yóò darapọ̀ mọ́ Fulham tàbí bóyá yóò bá a lọ pẹ̀lú Trabzonspor. Gbogbo ojú sì wà lórí ibi ìjíròrò náà yóò ṣe parí. Ẹ ṣé, báyìí ni a bá dé ní orí ìròyìn títí wa ti òní. Ẹ ṣé, ó dàbọ̀. Ìkànnì Jígí Alára 24.